tó ga jùlọ ọba láéláé ọba òní ọba ọ̀la ọba tí ọmọ ọmọ ẹgbà tẹ́lẹ̀ kan ọba símọ́ láyé. Iye wí lọ́gbọ́ ìgbà tẹ́ bọ̀ mo bọ̀ yìí tí wí bẹ́ẹ̀ lọ́dọ̀ òní dandan tí ń kan. lẹ́yìn ọlọ́run náà ni lẹ́yìn ọlọ́run náà tún. Kí bàbá lè ṣe kí Olódùmarè kọ́ bá lè ṣe. ọ̀tá jẹ́ Yorùbá bàbá tí wàá mú ọlọ́run tán táàkì Ifá lọ́kàn kò sí nǹkan mi. Àwọn tí wọ́n ṣe ìfakù kí wọ́n bá lè ṣe. Ifá nínú gbólóhùn èyí eégún wí Ifá ní jẹ́ bẹ́ẹ̀ èyí Ṣàngó wí Ifá ní jẹ́ bẹ́ẹ̀ èyí Ọya wí Ifá ní jẹ́ bẹ́ẹ̀ kódà èyí tànàbí wí Ifá ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni àbá kí iná ọ̀la òfin. gbogbo ẹ̀yin olówó àyè akọ tó bá fẹ́ gbàdúrà ẹ lọ wá bí jókòó. wọ́n máa ń ṣépè lé wa àwa máa ń ṣépè fún iyàn yóò sì rí bẹ́ẹ̀. àdúrà yìí tètè ń gbà. gbogbo yìí tẹ̀ mẹ́rin jókòó yìí náà lọ ti bẹ́ẹ̀ lọ́wọ́ kọ́lọ́ ní ẹ kọ́lé èèyàn mẹ́rin lọ kọ́lé jókòó wa yìí. àmọ́ bá a bá pamọ́ kò ṣépè fún iyàn nígbà tí ìdálẹ́ sábàbí ó tẹ̀lé ọkà gbàgbọ́rù. Ẹni àbá kí iná ọ̀la òfin. ẹni bá fẹ́ gbàdúrà tóun náà fẹ́ sìnkú bàbá rẹ̀ àbókù ìyá rẹ̀ tí ọ̀fẹ́ ṣáájú ẹ̀jọ̀kúnlẹ̀ àjòkú gbọ́dọ̀ lọ́bẹ̀. Ẹni àbá kí iná ọ̀la òfin. èyí tẹ́ ẹ bá bẹ ọlọ́run kẹlẹ́yìn ẹ̀yìn kọ́mọ ṣáájú kóníwájú kọ́mọ kẹ́yìn kẹlẹ́yìn kọ́mọ ṣáájú ẹ̀jọ̀kúnlẹ̀ wọ́n máa ń ṣe wáàsí ẹ máa farabalẹ̀ wọ́n ń ṣe wàásù ẹ máa farabalẹ̀ ọ̀rọ̀ ọlọ́run ìyẹn gbọ́ nìkan ni ó sì lè mọ́ gbọ́. Ẹni àbá kí iná ọ̀la òfin. ẹyọ ọmọ náà kú ẹyọ ọmọ bàbá wa Oyèdélé Àrẹ̀mú nílé Ọ̀gálá àti sẹ́rú eléyìí kì í ṣe ọpẹ́ díẹ̀ bàbá wa Ọ̀gálá wúwo tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. ẹ̀rí èyí tẹ̀ ń fún wa lówó lẹ̀ ń dáriwó lẹ̀ àwọn tí ń bẹ náà kí bàbá yín ó kú nù. Ẹni àbá kí iná ọ̀la òfin. àǹtí Kẹ́mi gbogbo owó tẹ̀ ẹ̀ ná àwọn tí ń bẹ náà kọ́ máa yọ àwọn nìyí. Ẹni àbá kí iná ọ̀la òfin. àwọn tí ń bẹ ọlọ́run kí bàbá yín kọ́ máa dìde tó dòkú táwọn gbàjọ́ kẹta àwọn ni. Ẹni àbá kí iná ọ̀la òfin. èmi alówó haramu lẹ́lòmí gbà ẹlòmí ò ní kúkú ní kò ní kú lágbà níbi tá a gbọ́ ọjọ́ kẹta yìí. Ẹni àbá kí iná ọ̀la òfin. èèyàn wá kú lágbà ọdẹ yín ẹ̀ ń dùnnú ṣé kú tí yóò ń dárú ẹ̀ mọ́. wọ́n ti tún kú bí kárí sí tí wọ́n gbanú dé mbẹ̀. gbogbo ọjọ́ máa ń pariwo dákẹ́. Ẹni àbá kí iná ọ̀la òfin. báwọn fún àbábẹ́ ṣe wá sí iwájú lèmi máa ń jòkó. ìmọ̀ èbú yàn ń jòkó wájú ẹja yánu mọ̀ tọ́lọ̀ fún. Ẹni àbá kí iná ọ̀la òfin. bàbá wa yìí kọ́lá èyí tẹ sẹ́kù ikú tí máa ń gbójú báyìí ní òwe ní pamọ́ yàn ẹ̀jẹ̀ ń kíyàn bàbá wa alágbà mo kì í dáadáa. Ẹni àbá kí iná ọ̀la òfin. bàbá wa àrẹ ọ̀jẹ̀ mo kì í ẹkú àṣẹ. Ẹni àbá yìí la òye. mo wá kí bàbá gbogbo yín tó kù àtàlágbà àtàrẹ ọ̀jẹ̀ àwíṣe àwọn olókùn ní bàbá ọlọ́jọ́ mi bàbá ó kù. Ẹni bá ọba yìí la òye. àwọn akọ́nà tún bẹ́ẹ̀ lẹ́rìí sí ìta mẹ́rọ fún ọgbọ́n ọjọ́ wọ́n dìde àṣẹ ìpè ọlọ́run fẹ́ni tí ò gbádùn kó dìde lọ́wọ́ ọlọ́run lọ́wọ́ ó wu ọlọ́run àbí dìde ó sì wu ọlọ́run ní ha ẹ sì kúrẹ̀ kó tó dọ̀tọ̀ la. Àrùkọ táwọn bàyìí ní sàbí. ibi ọmọ la jójójó ibi ìyàwó la jójójó ibi òkú kọ́. Àrùkọ táwọn bàyìí ní sàbí. bàbá alágbà ẹ bá mi ọkàn rárá mo kí yín mo kí ẹ̀yin yàwá bàbá wa lẹ́ta mo kí yín ẹ kú àfọkànsìn. Lọ́mọ aráyé forí rẹ̀ bájì gbogbo nínú oko. nǹkan ṣe é ju àgbọ́lé ọlọ́dà kò mọ́ dà wọ́n láàmú. àwọn tá a bá rí ọ tá a bá mọ bí àṣẹ wà ìjà sọ bí àṣẹ. Àṣẹ. gbogbo èyí tó ṣàṣẹ ni ọlọ́run níjẹ́ sórí ibú láíláí. Àṣẹ. ẹ̀rí wá sí ti ń bẹ ń ta lásìkò yìí ọkọjá ọ̀rọ̀ ẹ̀sìn. ìmì àlẹ́ ẹgbẹ́ sílẹ̀ ẹ̀sìn tó yí amọ́ sẹ́ni ó yé mọ́ lẹ́yìn tó bá ní ó yẹ wà tá à ń ṣẹlẹ̀ àìkọ́ ni kò yé wa mọ́ ikú ti orúkọ musu gbogbo ẹ̀. Bí la bá forí balẹ̀ ìlà àgbo. ẹ̀yin yá wa tàtàrà wọn jáde àkìyí ẹkú àfọkànsí ẹkú àtẹlẹ orúmọlẹ̀. Ikọ̀ bá forí balẹ̀ wọ́n rẹ̀ gẹ̀. àwọn tá a jọ̀dọ̀ èyí tẹ yẹ ọ̀gá wa tẹ mẹ́jọ kó lẹ̀ àkìyí dáadáa. sẹ́ni ó dàbí pé ìṣe rẹ́kọ̀dù mi lórí bàbá tí kú kọ́tà rùkọ́. bí ọlọ́ba táyẹ̀ sí tí máa bẹnu ayé
bàbá mo fẹ́ sọ̀rọ̀ lórí àánú. Àpò ìrere tó forí balẹ̀ ọ̀là rẹ̀ lórí fẹ́rẹ́. Ìránu gbà ní ẹ̀rí èmi kọ́ lọ bá nísàlẹ̀ ní lókè lọ àbí wọ́n jọba lé wa mẹ́ àwa ìjọba mẹ́ àmọ́ ìrí àánú gbà òun ni ìdé òkú bàbá lọ kò mọ́ kalẹ̀ dìgbà tá a bá tó débẹ̀ ara àánú gbà tí ọ̀sẹ̀ ni ọmọ rẹ sọ mẹ́rin àmọ́ ẹ̀rọ ògbè wọ́n ní kò tó wọ́n ta bàbá tiwa náà kú kì í sí bẹ́ẹ̀ bá lè dé mọ́lẹ̀ tá a fi dé àwà wọ́n yìí náà wọ́n dè mọ́lẹ̀ aráàlú gbà ní àwọn nìkan dá àmọ̀ràn sọ tó ìsọ̀rọ̀ lórí àánú mo wá ti kí gbogbo wa pátá àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn kan àbáláyé tá à ń bẹ́ ń jòkó mo kí gbogbo wa dáadáa. Nígbà bò kéré tí mo lè bọ́rúbọ yẹn lọ́dọ̀ olúgbó. Gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àbọ̀rú àbọ̀rú. Gbogbo àṣẹṣe pé àwọn àbọ̀rúbọ yẹn ká tó sọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀sìn méjèèjì tó kù náà bẹ́ẹ̀ tí ń kíra yín lórí. Ní sàwà nínú màánú. Tàjọ jẹgbẹ́, tàjọ jẹrọ, tàjọ kàwé. Kúrà mo ní ẹni tàjọ kàwé tí ń bẹ ní kọmísánná wàhálà Kòtònú. Apàdé ní Ìbàdàn gbàdá lọ́pàdé ṣe ìbẹ̀kẹ́lẹ́. Ọ̀rẹ́ wa, wọ́n kọmísánná táwọn àbàwọ̀ rẹ̀ òní. Bẹ́ẹ̀ni, ìrí àánú gbà ní àwọn ti ń bẹ lóko tá a gún mọ́kọ́. Ànùnùmọ́nù ní sáwà ànùnùmọ́nù. Bẹ́ẹ̀ni nínú gbogbo ẹni tí bẹ́lẹ̀ yín bá pátá oníkálukú wa èyí ọ̀nà ọ̀rẹ́ mi. Àlejò bẹ́ẹ̀ sọ̀rọ̀ jù. Àjọba ọkọ̀ lórí nígbà wo ti dàgbé ọ̀dà. Ìtọ́lélẹ̀ wo? Tá a bá ní mọ́kọ́ lóòrùn tí nínú èyí gbogbo àgbègbè yìí. Ẹranko tí ó ṣe bí ọ̀bọ òṣèlú gbó. Bẹ́ẹ̀ ni mo sọ ìrí àánú gbà. Ànùnùmọ́nù ní sáwà ànùnùmọ́nù. Àtikẹ́ni àgbìsóyà lẹ́sìn ààrẹ mẹ́ èmi yìí ni kódà àdìdógó bá yẹ òkú rẹ ọdún níta àwa gbin ẹyọ ọ̀kan sóyà wa wọ́n láàánú gbà ní. Ànùnùmọ́nù ní sáwà ànùnùmọ́nù. Bí ayé ṣe rí ni gbogbo ọjọ́ ìmẹ́kànnà ẹ bí gbàdúrà. Wọ́n fẹ́ bí méjì wọ́n fẹ́ bí mẹ́ta títí gbàdúrà ọlọ́run sì gbà. Wọ́n fẹ́ bí mẹ́ta ọlọ́run gbà. Wọ́n tó bí méjì tó ọba kùnrin tó bóbi tó fi ń yan ẹ̀dẹ̀ ládùúgbò ọ̀rọ̀ àánú gbà. Bíbá fún ọ̀run mi là bàbá sànú àkàkò rẹ̀ kálẹ̀ ló tó lẹ́. Èyí rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń pé bọ̀ àwọn ìbá obìnrin wa ọmọdé wa ẹ̀wọ̀n ti rẹ̀ àánú gbà. Bíbá fún ọ̀run mi là bàbá sànú àkàkò rẹ̀ kálẹ̀ ló tó lẹ́. Ọjọ́ ìbá gbogbo ọgbọ́dọ̀ mú aráàlú àwùsí aráàlú òní àwùsẹ̀. Pẹ̀lẹ́ gbogbo bí ọba wa ọkùnrin wa obìnrin wa ẹlẹ́dà jẹ́ ara àánú gbà. Bíbá fún ọ̀run mi là bàbá sànú àkàkò rẹ̀ kálẹ̀ ló tó lẹ́. Àwọn akápò ní lábẹ́ Olódùmarè kára àánú gbà. Bàbá yín àánú gbà ni. Bàbá yín ọ̀rọ̀ àánú gbà. Ìrá àánú gbà ni òjé bàbá yín ó wí gbàgbà kótó. Ìrá àánú gbà ni òjé bàbá yín ó jẹ yín máa yín. Ìrá àánú gbà ni òjé bàbá yín ó lu ayé. Bàbá mi lu ayé ọmọ ẹ̀. Nígbà òkú tán gbogbo yìí wá tán. Ẹ̀yin nílẹ̀ gẹ́lá ọ̀rọ̀ rẹ̀ ẹ kì í lọ́wọ́ ẹ gbé lọ́wọ́. Bíbá fún ọ̀run mi là bàbá sànú àkàkò rẹ̀ kálẹ̀ ló tó lẹ́. Gbogbo ẹni lọ́gbà kára rẹ̀ ọlọ́run tó gbé yòó rẹ̀ ọ̀rọ̀ àánú gbà ni. Ọlọ́run jẹ́ kọkùnrin wa obìnrin wa ọlọ́run jẹ́ ara àánú gbà. Ẹni múmúrí kẹ́ni wá sàánú mi. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ owó nù àti kẹ́lu. Bẹ́ẹ̀ni ọba ti ní gbogbo èèyàn bá tiẹ̀ gbọ́ ọ̀dàbà yí torí kí wọ́n gbọ́. Ẹni múmúrí kẹ́ni wá sàánú mi. Ẹni lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yẹ̀ bí sàánú èèyàn ẹ̀ sáré wá ẹ dákun ẹ wá sàánú mi. Ẹni múmúrí kẹ́ni kó wá sàánú mi. Ìfọ̀ òfòrò ẹni ọba mú múrí sẹ́yìn òkú múrí. Ẹni tó bá mú ọ múrí tó ń lọ́mú tó mú mú àyà àyà rẹ̀ yàtọ̀ pé àgbẹ̀ ni wọ́n fún lọ́mú ẹranko. Wọ́n ní ẹni wíwá ẹ wá sàánú mi. Ẹni múmúrí kẹ́ni wá sàánú mi. Ẹni ọba ní wọ́n tó lè di sàánú yẹn ẹ sì mọ nílé yàtọ̀. Ẹni ọba ní wọ́n tó wá ẹ sáré wá ẹ wá sàánú wa. Àbá àánú àwa ò ṣe yín mọ́. Ìlúwẹ̀ àti kẹ́ni sàánú fọ́ òsèyìn. Àìmọ̀ dúpẹ́ ẹni bí wọ́n pè ní ọ̀pọ̀ tuntun lọ yóò dìjà. Ẹni múmúrí kẹ́ni wá sàánú mi. Ìjọba ẹgbẹ́ ìṣòwò lè fún ọlọ́run ní gbogbo ẹ̀rọ bẹ̀. Ìwọ̀n tá a ṣe ilé ọ̀rọ̀ àgbàkà wọ̀. Àbá àánú yóò ṣe yín mọ́. Àtìyá sàánú àánú fọ́ òsèyìn. Kódà bẹ́ẹ̀ ti gbọ́ mi yẹ lómi ọmọ wí kan mi. Ètò ẹ̀rọ bí wá sí àwọn ẹlẹ́sìn ìdílé. Wèrè ni ó. Wá sí omi ọ̀rẹ́ kí ìrọ̀ tó ń darí bí.
àṣekìkí wèrè ó kó bá wá sí tọ́lọ́jà sọ́ọ̀ kí gbogbo ọ̀rọ̀ péjọ mẹ́. Ámbẹ́lẹ̀ tà sí nǹkan tó ní òsè ìdí òsì rẹ̀ kókò ti dà mọ́lẹ̀ kan orí mi ọ̀dà rú. Ọ̀gbọ́gbọ́ ìfọ́lọ́wọ́ yàrá ọkọ̀ àti yọ. Ìjọ ọjọ́ mẹ́jọ alóhùn dàpọ̀ àmì ọlọ́jà náà wọ́n dà. Torí ìlà olóore lọ ọ̀nà pẹ̀lú òkè ẹ̀rú tó lò olóore lọ ó dìgbà. Olóore lọ ọ̀nà pẹ̀lú òkè ẹ̀rú tó lò.